to you. Ojúmọ́ tó mọ́ mi lójoojúmọ́ rẹ ni. Gbogbo èèyàn tó ń gbọ́ mi ẹ tí wọ́n gbọ́ tuntun lẹ́nu mi. Àbí bàtà àmọ́ péré sọ́jọ́ bí. Tẹ̀bí wọ́n lọ́mọ ẹ̀pẹ́ alárọ̀ o. Ọmọ òkú mọ́ dẹ́dẹ́. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀ ọmọ òkú mọ́ dẹ́dẹ́ o. Tẹ̀bí wọ́n lọ́mọ ní kúkúrú lọ́sọ̀ o. Agùngbọ̀rọ̀ bòdòrú. Ṣebí wọ́n lọ́mọ ẹni kúkúrú lọ́sọ̀ agùngbọ̀rọ̀ bòdòrú nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Arájàbáyọ̀ o. Ọmọ olóbì kan wọ́wọ́ kiri wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ kiri wọ̀ èyí tó bá dà wò sápò lé bàbá tó bí ọlọ́mọ èyí tó bá dà wò sínú igbó àfẹ́rẹ́ kò burúkú jẹ. Èèyàn wọn ló sọ pé òṣó mi lẹ́ẹ̀ka ilé ẹni alàgbàlúgbò mi kọ́ alàgbàlúgbò odò wọ́n ní olúwo náà ṣe nílé bàbá tó bí ọlọ́mọ ikú ayò nípa ẹ́ ṣebí ìyá tó bí ọlọ́mọ ní jẹ́ Mọ̀dínà bàbá tó bí ọlọ́mọ ní jẹ́ Kámílù. Òkú lójú owó ọmọ ẹ̀sìn òkú lójú ẹ̀sẹ̀ àbíbọ̀tù ọ̀sọ̀dọ̀ èyí nínú owó ọ̀sọ̀dọ̀ èyí nínú ọlá ẹ̀ tó bá ní kó òkú ló máa ṣáájú ọ̀rọ̀ alákejì. Ikú ayé ìpẹ́tẹ́ lójú ẹ̀ràn bàbá rẹ̀ ikú ayé kò nípa ẹ́. Happy birthday to you.